mo rí lé mo dúró fún ẹ wá tó ní kí n máa notice stop kan. Azao. Ṣé ẹ̀rí stop? Ṣé mi náà lọ sọ àṣà fún? Ibi ẹ̀gá ti dúró bẹ́ẹ̀. Lọ́wọ́ Ọ̀pọ̀ ẹ̀ bọ́lẹ̀. Ẹjọ́ kí ló ṣẹlẹ̀? Ta ló sọ mọ́tò mi ká kí ló ṣẹlẹ̀? Kí ló wá pé wọ́n ṣe dá ìpa àmì ojú? tó mọ̀ kó bírèkì rúùsù lókè náà. Lúùsù mo bírèkì rẹ jẹ́ kí ni mo bírèkì bẹ́ẹ̀ gẹ̀gẹ̀ iná dá mi kúrò nọ́mà nọ́mà mo dẹ̀ dúró fún ná. So kí tún ní kí lẹ́sẹ̀ mẹ́gẹ́ kí n mẹ́jọ. Lóòótọ́ iná dá ẹgbẹ́ tó dúró sí. Ok. Ẹ̀ dúró fún náà. Ok. Fine, abẹ́rẹ́. Ṣùgbọ́n nǹkan kan ló ṣe ń bẹ̀ yẹn tó rọrùn. Tí mo ṣe tó rọrùn. Bẹ́ẹ̀ ni. Ẹjọ́. Ṣe bẹ́rí stop. Ṣé tí náà bá ti dá yín dúró tẹ́ bá ti rí náà rẹ̀ gbà lókè. Ẹ ti rí stop. Ibẹ̀ yín stop yẹn lẹ máa dúró sí. Pàtẹ́ wá ẹ kọjá stop ẹ kọjá zebra crossing. Ibi táwọn oníṣìí náà ti dá dúró ẹlẹ́sẹ̀ máa fẹ́ fònà. Ibo lẹ fẹ́ kẹlẹ́sẹ̀ gbà. Àlàyé ẹ̀rọ ajókòó sórí mọ́tò ẹ̀rọ ajókòó sórí ẹ̀ o. Ẹ ó dọ̀ yìí mo ń bá yín sọ̀rọ̀. Mo gbà pé ilẹ̀ bá mi sọ̀kọ̀ pé ẹ̀rọ ajókòó sórí mọ́tò yẹn. Ẹ wo nǹkan tẹ́yìn ń sọ yẹn àkíndó tẹ́yìn stop. Ti bẹ́rí stop wà bẹ̀ ìdìbò lẹ̀ wò lọ́ọ̀kan yẹn stop wà bẹ̀ zebra crossing wà bẹ̀ dúró lórí stop yẹn Àlàyé tó ṣe ẹ kọjá mo ra sáàjì pa àmọ́ mo rí lé mo dúró fún ẹ wá tó ní kí n máa notice stop kan. Azao. Ṣé ẹ̀rí stop? Ṣé mi náà lọ sọ àṣà fún? Ní sùúrù ṣé orí gbogbo signs tó wà lórí títì yẹn ló ní iṣẹ́ tó ń ṣe. Bó o ṣe dúró fún náà yẹn normal ó ti ṣe dáadáa. Ṣùgbọ́n bí tí wàá dúró sí náà ó ń láti wo ibẹ̀ náà dáadáa. Ó ti understand bẹ́ẹ̀ sìn. Ó ti kọjá stop. Wà á kọ́kọ́ kan zebra crossing. That is ibi táwọn ẹlẹ́sẹ̀ máa gbà kọjá tí wọ́n bá ti stop mọ́tò. After then wà á lọ kan stop wájú. Mọ́tò gbúdọ̀ dúró lórí stop yẹn. Mọ́tò gan gbúdọ̀ kọjá orí zebra crossing yẹn wá dúró. Orí stop yẹn lè máa dúró lé lórí. Ọ̀gá mi sàyẹ̀wò tó lè máa jẹ́ ó dẹ̀ nínú nǹkan yọ̀gàn. Ṣé ṣẹ́fẹ́ sọ tí mo fẹ́ sọ? Mo rí stop mi rí stop. Ẹ̀yin náà kéde pé bóyá ẹ̀lẹ̀ sójú títì àárẹ̀sẹ̀ máa rí ibi ẹ̀ kí sẹ́fẹ̀ lọ fún olófin yé yín sílẹ̀ fi mọ̀ pé zebra kan wà níbi zebra kan. Mo ti dúró sẹ́yìn náà. Okay, ṣé driver license where is your driver license? Driver license ẹ̀rọ àgbọ̀dọ̀ fi mí kí n kú òde. Ẹ̀mí kú lè jẹ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Bọ́lá kí ló dé pé lọ́ọ̀yà mi bí wọ́n ti pe lọ́ọ̀yà mi pé gbogbo tẹ̀sẹ̀ máa mi fà á ṣé mo ní mọ̀ ń lọ ni. Okay, fine. Báwo ló ṣe máa drive kó mọ̀ okay before tó tó issue driver license ṣé o mọ sáìdì ọ̀nà tó tó issue driver license fún ẹ̀yìn báwo ló ṣe máa ní wàwá ìṣẹ̀ máa mọ o mọ stop o tó lọ sí school yẹn. Sorry, case it is simple. Now, you are not with your driving license. Mo dání àbí. Jẹ́ ká jọ sí ọ́fíìsì. Tó bá bá wa sí ọ́fíìsì. Tó bá dé ọ́fíìsì, gbogbo àlàyé yìí wà lọ sí báwọn ọ̀gá. Nǹkan tó bá wá decide, that will be the final judgment. Mi ò lè pe ọ́fíìsì báyìí mi ṣe wà ní ìtọ́jú mi. Ìjọba ikú orújú bí a ti pe lọ́ọ̀yà mi kó bá wa ní báyìí. Torí gbogbo pé lẹ́yìn stop. Ìdẹ́síta ẹ̀wọ̀ ọ́fíìsà evidence ẹ̀ wà. Yes. Òṣèwò tó bá yẹ kó lọ́ọ̀yà yẹn ló fẹ́ pa á náà ní lọ́ọ̀yà wa náà ní kóòtù lọ́dọ̀ tiwa náà. Tó wà lọ fẹ́ Tó kóòtù. bá jẹ́ pé ìyẹn ló wish láti ṣe, tá a bá dé ọ́fíìsì, o ti understand, wà á pe lọ́ọ̀yà ìwà, àwọn ọ́fíìsì, àwọn báyìí. Àwa náà ní lọ́ọ̀yà tàwa náà. So evidence ẹ̀ yẹ̀ wá pé nǹkan tó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Nǹkan tó ṣe orí bẹ́ẹ̀. So kò yẹ kó bóyá fún ọmọ ẹ̀. Recording already. Tó bá dẹ̀ wish àti wo bí ta wò àìgbọ̀n kan play ẹ̀fọn ẹ̀ kó wò. Wà á rí ẹ̀ máa dẹ́ Òṣìṣẹ́ aláàbò nídìí ìdíje play yẹn ò kan èmi ìbò ló kàn tèmi mọ̀ pé mi ò rúfin rárá ṣe ni mo sọ ti yé mi báyẹn. Tẹ̀lé wa dọ́fíìsì. Tó bá ti wá dọ́fíìsì, pe lọ́ọ̀yà ìké lọ́ọ̀yà náà wá. Mo tún àlè mẹ́ kí mọ́tò kẹ̀ mí lẹ́bí kí mọ́tò lẹ́ láyé láyé. Lẹ́bí kí mọ́tò lẹ́. Kí ọ lẹ́bí sílẹ̀ wọ aláyé. Báwo rí wà á rí ẹ̀ka ọ̀rá wo. ok ẹ ṣàfẹ́ mi fún tí ẹ fẹ́ mi fún mú kí mọ́tò ẹ̀ wá. Kí mọ́tò kẹ̀ mi lè filẹ̀ ọ̀dọ́ wọn bẹ́ẹ̀ tẹ̀lé mi káwọn lọ́fíìsì ẹ̀ wọlé ni. Ọ̀rọ̀ ẹjẹ́ ká lọ lẹ́wọ̀ ọ̀gbẹ́ni àjọ sí ti sọ́fíìsì ààrẹ o. Àwọn tó ló máa wà mọ́tò ní. Àwọn tó ní kiri fún mi jàre kí ló wá pò.
kí ló ṣẹlẹ̀ gangan. Oya, let's go. Apààyàn gbẹ́rẹ́ wá sílẹ̀ fún ọ. Ìyẹn wọ ìyá ìjẹ ọ. ẹ wò ẹ má jọ gbé yín lọ o ìlú ètò ṣe ń ṣe yìí o Kò lè gbé wa ẹ má lọ. lè gbé káyà ìpọ́ ọ́fíìsì ká wá gbé tó ń fẹ́ kọ́ wá bá a tó òkè ẹ̀ o. wọ́n tó òkè rẹ́rìn pé kí mú mọ́tò mi yá ẹ̀pá ayébalẹ̀ o. Wọ́n bá yín tó ẹ̀ o Kò lè gbé wa ètò lọ. ṣe ń ṣe yìí o. Kò lè gbé wa lọ. Òkè kọ́lọ́ Kò lè gbé wa lọ, ẹ má wọlé.